mo se tan olohun ni ko dona allah ki le ni bonus wo gan le ra lodo olohun to fi fun to fun yin ni to fun yin se ma pe ope ni e ba si ti ki le kan na o ko dawun se generator ile yi to tun fa to mu yo ja te ba ti ki wi to si do mo zaida wa mubasira wa nasira Allah, you are the one, Solu Azalimo. Amen.
Amen. Amen. Amen. Amen. Amen. Allah. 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 Baba mi mo le pe won loko Azilan nasi Anna Muhammad ba tin pe na nu ni Azilan nasi Gbogbo aye lo ma laju woli laju woli Azilan nasi Ere ten se ohun na ni e ma se lo Azilan nasi Olorun e pin fun yan bayi Azilan nasi Fora ma ti mi Olorun e pin fun yan to ba lo wa die gbogbo bi to ba raja ku kale to ba pa to mo lomo je be ba ro mo e ko so mo to fe dasi ko niyan Asilan nasi tastabidi quluba umur O sama to bi kan be dasi e mo baba ni e mo iya ni ni to ba ti le lo mu lo di e wa bo si bi kan papo o ku bo lo mo yo ti gbe gba Asilan nasi Asilan nasi O sama to do ma da fun yin ti dunun yin fi tele ra won to fi jori bayi Pastor,
to ba do do yin le pa lerin fata la man sa badane insano insano yawa olorun ti sa won dunun fun yin te bi won ni dunun olorun ma fi won pa yin lekun lai lai amen baba mi olorun to fi awon te bi yi to fi won so gangan yin ni dunun olorun dakun ma je mo sare kankan nu gbogbo wa amen gbogbo eni to ba gba ipo olorun oni do mo sare omo to ba se amen amen o do se amen pe oni mo sare omo wa ni single emi ti bi mo oponu ni oni so ni pada bi mo ni pa lo amen ki bo amen eni mo sare omo lai lai ola na bo muhammad amen mo wa fi alaja mo fi ki gbogbo awon ya mi mo ki ya mi se bo ti mo mo ki awon babu mo ki awon mama wa mo ki ana wa re baba ki won baba da won ki loto mo gbo mo won o ba wa track kan mo nu orin ke bi jana wa amen amen la arido bi wa idati alaja olorun ni eri le re ti jade ni bi ton ti kokon bi yin eyin na wa lopo ori olorun wa ni e bi ma re atano ni fala alifaini amen alaja papo ni omo yin o mo lagomo po re leri ni atano di fala alufaini amin ito ti alofe ya madu ido na o slender ni mo ranti dada ya madu e ba pe ya madu wa ya madu de ngo na mo da mo alofe ko kia o da agbada mo wo ido na ido na ko wo po ka wa ti e ni pe opo ko kia lati lo mu ya madu wa kẹrin ọmọ bẹẹ ni ìyá yìí ní àábò ti nínú tó wá lajú tẹkọ ni. àmìnà àmìnà lẹ́yìnbó àmìnà ìdàdí àtàlù ní ìfọlẹ̀ àmìnà ìrúnà àmìnà. ẹja èyí tí mo kọ́kọ́ bẹ́ jọ ẹlẹ́kẹ́ lọ mọ̀ ń bẹ́ẹ̀ o ní pé mo kí yín gbọ́lọ̀ ní ẹ̀rọ ọmọ bí ẹ̀sìn ọmọ tọ́. Kẹrin ọmọ mi lámú kú omi tá a ti mú kú òní tá a mú dépò wọn lẹni máa ro kó wálé kọ́ ní òsèké ni mò ń kọ́ ní ó jèrè ẹ ọbẹ̀ ẹ jèrè lẹ́yìn ọkọ̀. Kẹrin ọmọ mi lámú kú omi tá a ti mú bọ̀ á padà dá a padà fún yín ìwé ẹ̀dàkọ̀ sáàbù yín tọmọtọmọ nítorí ó lé ibú ni ọlọ́run ò wá ní kọ́mọ ti yí rí bẹ́ẹ̀ ọlọ́run dákun gbogbo tọ́lọ̀ ṣe fún yín lọ́mọ amina amina la arido bi wa idati iwo to gbogbo lohun mi inu re baje boya leri yawo boya leri oko o wa tun wa le sami o si fi are so go bayi amina amina la arido bi wa idati idile meji ni tun yi to ye ka do ma fi lo toro wipe idile nla ni bi ìyá amadu bá wọlé tí ayé bàbá amadu bá bàjẹ́ àfúrá gbẹ̀rù obìnrin wọ́n ló fẹ́ yìí ayé rẹ̀ ò bàjẹ́ ayé bàbá amadu náà tún bàjẹ́ ayé ìyàwó náà bàjẹ́ iwájú dá sí ni àwọn méjèèjì ọlọ́mọdé wọn ká pẹ̀lú kú. ẹlẹ́rọ gba bú ọdẹ́rọ gba bú aláṣàṣì bú ọlọ́rọ̀ bú elétè bú ọlọ́mọdé tún wọn kálá ilá. láàárín dọ́bí wá ìdọ̀tí. ilé ayé ara o kù bú wọn náà ti lọkọ. amina amina. bọ́dà tó ohun tó wà lọ́sọ̀ọ́ ni tí máa ń fún ni lẹ́sẹ̀ òun ló kù tí ó padà kan bùsùn. láà àrídọ́ bí wá ìdọ̀tí. bá ń pariwo ami kórèlé ayé rẹ kó má ti bàjẹ́ láyé. àtàánú ní bàlá àlùfẹ́ẹ̀ni amina. àtàánú ní bàlá àlùfẹ́ẹ̀ni amina. oríṣiríṣi lẹ́sìn máa rí ń bẹ̀. ṣáà lọ. táwọn wa lọ bí wàá sí. bàbá ọlọ́mọdà yí ọlọ́mọdà bí nǹkan lè mọ wá sọ̀rọ̀ ká má rí bàbá ọlọ́mọ àtìyá ọlọ́mọ. èyí tí ó máa jẹ́rọ ọlọ́run fún mi lónìí yóò máa jẹ́ wàá sí mi lónìí yàyín. òun ni wípé mo fẹ́ dá bàbá ọlọ́mọ padà mo sì fẹ́ rán ìyá ọlọ́mọ létí sí àwọn ọ̀rọ̀ tó ti lọ kó lè rántí àná kó má gbàgbé àná kó sì má gbàgbé ìjẹta á sì tún lè là ẹja pariwo anabi wa muhammad. sọlá ló yẹ wá sọlá mọ. báwo ni ẹni bá ń sọrọ lọwọ tẹni pọjì bá tún sọrọ yín sọ bọlọ nǹkó gbọ ohun lẹnu ọmọ ọhún nù. àlọ. o kú ẹni tó bá fẹ́ bọlọ nǹkó ohun lẹnu ọmọ ọhún báwo ni ẹni bá ti sọrọ lọwọ tí bá tún wí kẹ́límọ̀ kan
Ẹ dákun sí ẹ kanna bẹnu àtọ̀ ó gbogbo àwọn tá à ń
sallallahu alayhi wa sallam
o wa yi pe ko si nkan kan be ju ase olohun lo gugu en to ba gba yi pe ko si nkan kan to to lara awon ju ase olohun lo ko ma so pe allah anizikuru lillahi anizikuru lillahi ni wa ko wa si nkan kan ti se ni wa dupe olohun ni wa dupe ni wa dupe ni wa dupe fun ni bi mo ti duro yi ato lo duro fun ni spam lo duro yi e da kun sa ba wo dada se ko ri be odidi ile mo fe fun ona sample kan odidi ile lo duro yi bi odidi ile kan lo duro yi bi ile ti wa wa yi ti ile o ba wa ti ile o ba wa di ile e mo ye workers to sise nbe allah e mo ye la ka ti won dajo lara ile ki ile to di ile ta lo bolo da la ka ijo ka to de yan allah oh e si ba pa iwo olohun allah akubaru ta lo ba olohun dala ka ijo ka to de yan ta lo ba olohun dala ka ijo ta lo de bi olohun ti so npe bayi lo ti soju bayi lo ti semu bayi lo ti senu bi ile ba dile a kafita bi kila ma sise nbe kafita ma sise nbe awon oni to ma sise plumber ma sise nbe awon ti o sise ninu ile won po jara pop awon ti o se pop bo ba lowo nu àwọn kan rí ó ṣiṣẹ́ nu lé kílé tó dílé ta wá ní ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́run lọ́fíìsì rẹ̀ ká tó dé yẹn lànàbì lukumanu fún wa ni pé a ní sukuru lilahi. wà á yẹ sikuru fàyínà máa yẹ sikuru nínú ọ̀húnsí hi. lànàbì lukumanu wa sọ wípé ìwọ tó o bá lè ronú wípé yọ pẹ ọrẹ tọpẹ wà á yẹ sikuru. fàyínà máa yẹ sikuru nínú ọ̀húnsí hi. o bá ti wá lè rántí pé yẹ kó dúpẹ́ o fàyín náà máa yẹ sikuru nínú inú ara rẹ náà ló ń dúpẹ́ fún o dúpẹ́ ní bọ́ọ̀dì ìwọ náà ló lọ́pẹ́ tó dé. wà á máa kàfàrà fàyín náà lọ àgẹníyàn àmì. wà á máa kàfàrà fàyín náà lọ àgẹníyàn àmì. ìwọ tó bá wá yarí pé o bá gún rí tó bá lọ lè dúpẹ́ o fàyín náà lọ àgẹníyàn àmì. ọl wàkọ́lá lukumanu liabi. inú mi wá dùn tí bàbá amadu ti dé jòkó ọlọ́run wa ń bá yín sọ̀rọ̀ ọlọ́run ti bá nẹ́bí lukumanu sọ̀rọ̀ lukumanu náà wá ń bá àwọn ọmọ rẹ̀ sọ̀rọ̀ padà ẹ̀yin wá ní ń bá wí níbi àyà yìí. wà á sì kọ́lá lukumanu libunihi. bàbá amadu anẹ́bí lukumanu sọ fún yín wípé. wà á wà yẹ ìṣùhù. yín ṣe wá sí fún yín. yá bù náà yà. ó ní mo pe ìwọ bàbá amadu o. yá bù náà yà. ó ní mo pe ìwọ ọmọ mi. láàtú síríkì bí láàyè. ó ní ọmọ tí mo fún ọ bàbá amadu àmánú ọlọ́run lè gbà jẹ́jẹ́ lọmọ yìí wà lọ́dọ̀ ọlọ́run ẹ̀yin lè pé wáyé wípé ó máa bọ̀ wáyé ẹ̀ ṣètọ́jú ẹ̀ máa bọ̀ wá. látú síríkì bí láyé iná síríkà lásùlímọ̀ sí. ọmọ yìí nídìí tọ́jú bàbá amadu nínú tá a máa fi tọ́jú ọmọ nísìnyí tá a dáyé ara nìkan là á máa ń bọ́ mọ́ tọ́jú àti tọ́jú ẹ̀mí mọ́ gbogbo òbí ni mò ń sọ gbólóhùn yìí fún gbogbo òbí tí bá ń gbọ́ gbólóhùn yìí kó máa lọ rò ara nìkan là ń tọ́jú àtọ́jú ẹ̀mí ọmọ mọ́ kí là á fi tọ́jú ẹ̀mí ọmọ ni wípé bọ́mọ bá dàgbà bó tó yẹ ká máa mọ́jú tó báwo lọmọ yóò ti sin lọ́hùn báwo lọmọ yóò ti lọ lè ké ó bá ara yẹn mọ́ kírímù ẹ̀ ti tán ọmọ yìí ó nídìí nígbà tó ọmọ kékeré bá ti ń wo microscope láti kékeré kí lẹ́ ń júwe kí lọmọ yẹn fẹ́ wọ̀ tó bá dàgbà má bọ̀ wá. iná síjà lásùlímọ̀ sí. bàbá amadu gbogbo àwọn ọmọ tí wọ́n yàyàkuyà òun náà kìí ṣe pé wọ́n ṣe lọ́hùn wọn rí tọ́jú ẹ̀mí ni o. iná síríkà lásùlímọ̀ sí. wọ́n rí tọ́jú ẹ̀mí ló sọ wọ́n di ọmọ kọ́mọ ẹ wá tọ́jú tẹ bí ọlọ́run má jọ ọmọ yín ya tẹ fẹ́. gbogbo òbí tó gba ìgbọ́ ọlọ́run oníjọ́ ọmọ òun ya tó ń wò fẹ́ kó bá ṣe ámì. ámì. nítorí ọlọ́run ò fẹ́ kí ọmọ di ọmọ kọ́mọ ọmọ bá di ọmọ kọ́mọ inú òbí ó bàjẹ́ inú ọlọ́run náà ó sì ní dùn. bàbá ahmed ọlọ́run dákun tá a bí lónìí
ti omo ma nti fo bi bọlọrun ti ni keyin dire ba won to bi yin ọlọrun da kun jọmọ yin na di to ju bayi lọ fun amen baba amadu eli sami amen baba amadu eli sami amen mo ki salati ọlọrun mo saba wa ki o amen ọlọrun nabu muhammad sallallahu alaihi wasallam gogo be ti se pelu na ki bulari ọlọrun mo ja yin leyin ara amen sallallahu alaihi wasallam amen amen baba amadu se gba yi pe tọlọrun se fun yin loni e to to ba ja si pe owo le ni awon kan lowo ju yin lo won ko iyawo won ju bo ti won se tan olohun oni ko tomo allah ki le ni bonus wo gan le ra lodo olohun to fi fun to fun yin ni to fun yin se mo pe ope ni e ba si ti ki le kan na o gbọdọ àwọn èsì jẹnẹrétọ ilé yìí tó tún fà tó kùn yóò jà tẹ bá ti kì í rí ló sì dọmọ bàbá amadu magnet wo gan lẹ ń fi sí. ọgbọ́n yín ni. fọgbọ́n yín ni àbí tọlọ́hún ọlọ́hún tó wá ṣe é báyìí fún yín ní ìdùnnú ọlọ́hún dákun má fi ìdùnnú nì padà pa yín lẹ́kún. kárin òkè jẹ fẹ kárin òwe ẹkẹ ẹkẹ jẹ fẹ. Ọlọ́run kọ́ sàlàtì. Amen. Ọlọ́run kọ́ orí ẹ̀kẹ́ndẹ́ ń bẹ. Ọlọ́run fi yín sórí ẹ̀kẹ́ndẹ́ fáwọn bàbá yìí. Ọlọ́run máa wà fi tẹ́yìn náà fi sórí ẹ̀kẹ́ndẹ́ fún yín. Amen. Fi yín sórí ẹ̀kẹ́ndẹ́ fàlájà. Ọlọ́run máa fi àlájà náà. Ọlọ́run máa fi tẹ́ bí Ọlọ́run máa fi sẹ́ ẹ̀kẹ́ndẹ́ fún yín. Amen. Gbogbo àwa tá a wà ń bí tá ń jẹ́ dùnú fáwọn òbí wa. Kódà ìwọ tó wọnà mọ ìpè wà láyé tó ń ṣe kò da fáwọn ìyá rẹ̀. Àmọ́ kò dùn mọ́. À ń fi ìjókòó yìí bí Ọlọ́run wípé gbogbo tí ń bá ọdún jẹ́ gbogbo tó sọ ọ́ dìbò ti di ó lé jógun. Àmọ́ kọ́lọ́run jọ ọjà rẹ̀ kó wọlá ìjókòó ọmọ gbogbo tí ò lẹ́sẹ̀ lọ́rùn yìí kọ́lọ́run jọ gbogbo tí mo ń kálukú wa nu jẹ́ kọ́lọ́run mọ́sà sọ́ dẹ̀ rí. Amen. Kélé yìí máa jẹ́wọ́ àsí. Kélé yìí máa jẹ́wọ́ àsí. Bàbá Ahmad ẹ dìde. Ṣé ẹ mọ̀ yín pé mo mọ̀ yín dáadáa? Méjì ni yín lọ́dọ̀ mi. One, bàbá mi lẹ jẹ́. Two, ọ̀dá mi lẹ jẹ́. Three. Ọ̀dá ìjà àkọ́tọ̀ kú lé. Ṣé kí n fún yín ní final? Kí n kí n fún yín final? Ọ̀gá tó gbé final ẹ̀ mo keep ẹ̀. Dáde Amadu. Adìẹ ń jẹ fún ara wọn. Àmọ́ irọ́ ni o, wọ́n bá dín dáadáa. Èmi ò rí èmi ti rí ibi dádìẹ ti ń jẹ ara wọn. Ní àbá yọ ọ́lẹ̀ tó sí. Nígbà wọn ò sí kọ́ orí fún wọn rọ́ọ̀sì ẹ̀ tatatata. Báwọn gbà ìwé náà ló dùn tó báyìí. Àbá Amadu ikọ́ ọlọ́run ṣe é bẹ ti fẹ́. Ẹ pílánì ẹ̀ ọlọ́run tó báyìí ní ojú owó ẹ̀ ti fẹ́. Calm down. Ṣé ẹ̀mẹ́kọ́ tọ́pẹ́? Ẹ fún mi ní 5,000. Mi ò lè rí òkè mi ò dì náà. Kódà èló lẹ ní. Tọ̀ àwọn kan ní kó mo mọ bó ṣe máa pé ẹ ló lẹ́fẹ́ fún mi àmì ìfẹ́ ọlọ́run tí ẹ ti fẹ́. a mọ díẹ díẹ dẹ. kàláì kàláì súnmọ́ fi láì lẹ̀ sí láì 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 wà 5,000 tí mo fẹ́ gbà lọ́wọ́ yín wọ́n pè torí èmi náà san mẹ́. owó yẹn ó lọ́dọ̀ àwọn bàbá kan tó fẹ́ dé ńlọrọrin bẹ́ẹ̀ ni. ẹ ṣe sùúrù ọ̀hún alájí sọ́pọ́ọ̀tì bàbá amadu mi o. ẹ má dààmú ara yín o. báwo ni bàbá ó ti wọ ọmọ rẹ̀ tí ó dúró tí ò níranlọ́wọ́ alájí ẹ má lọ o. ẹ jókòó ẹ̀yin náà ní fi sọ̀rọ̀ ẹ̀yin náà ní fọkànbalẹ̀ mi. alájí ṣe mọ̀ yín pé tẹ bá sin bọ̀dá amadu bàbá amadu tẹ̀sí mi náà kò dá ẹ fi mi náà ń tèmi náà. Torí àjọ dúró ni ọmọ ìsìláwa méjèèjì lọ́dọ̀ yín. Bàbá Amadu ẹ̀kú lọ́wọ́ ó dè ló. Kọ̀pọ̀ wọ́n ti tọ́pọ̀ lẹ́yìn. Dájà Amadu tí mo ti wà lọ́wọ́ yẹn sẹ́mi mi balẹ̀. Àwọn tiẹ̀ ní ọ̀pọ̀. Ẹ̀kọ́ ẹ̀mí mi kàn lè má balẹ̀ wọ́n tó gbà lọ. Ìyá Amadu ẹ dìde ẹ̀yin méjèèjì lẹ́kú jọ pa ní. Mo mọ̀ ń bọ̀ alájọ mo ní mo fẹ́ gbọ́dọ̀ àwọn ìyá wa rẹ̀. Ìyá Amadu bá mú gbọ́dọ̀ tiẹ̀. Náà mi fẹ́ dààmú ẹ púpọ̀. Ààyè ń bọ̀ ẹ má wọrí. Ìyá Amadu ọlọ́run ló mọ iye àdúrà tí mo ṣe. Alájì alájì mo fà náà ibẹ̀ níjọ́ tí Amadu ti dẹnu lé wa tó kó yín lẹ́nu rí. Tó ṣe tí ó dùn mọ́ yín mú rí. Ó bá jọ́ ọmọ gidi lọ́dọ̀ yín àbíkẹ́ sọ́pọ́ọ̀tì ẹ̀. Àmì máa lò ní iná. Bóyá
wa ma qalati daraim alaji o wa kan yi gaga ah oga gogo le nbo iti pa won da ayu kama mata sori baba amadu ti mo gogo ki gan bo yi boya won kan tin pe o si le dide bo je gogo ki so alaji era pe era sa e ma binu pe mo fe gbo era ti ta ila anahu sanamo alaji olohun o ni so won ni 500 Ayo kama mata ila nahu sanam Alaji asiri yo ni tun bi da ti Amen Alaja ibinu so kale sodo yin Alaja be ba ti e le lo e sa be mi yo sliver fun mo bi won ti mo so do Ayo to be la mali Apa kan lo ni go to mo ti ke o de bi ori to wi wo won lo le ke o mo Ayo to mo si la ton Alaja la kan fun mi 2000 Alamo Aja Bilaja Ebe 200 Kala Modoya o Ebe 200 Numo yi tun 200 Pa Alaja da si mi o sanwo ti eloto o Ama Alaja da si mi so Ayatu musila ton Mama ni pe awon o ni gbogbo awon san bo awon san die me Alamo bilaja i kala Moda ya u Apa e wa e ma bo an bilata o mo ti ri tele o ti ma ki mo fe ri tele e ma po tele ani mo fe pa yin soro gidi Wa hi ko ta samani so ta be ta ma mo a a Wa ikunta samani Ani ni tulai lai bi ti mo si ni gbe nbo wa do ti ni na Baba tamo ababo okare E wa fun mi lowo Wa ka onu ka ba ti bulu Wa huki mo ka ti ba u Ni pe e wa lati lo re wa si wa si Aya tun Ale mi wa lati lo re mo wa si wa si 500 Ila ha te ki wa Lo ipo to ti won yi Aya tu mo si la tu Ah 1000 e ko change Baba mo Ala mo bi gairi la yi Baba mo si ya eh ko ba go lo mo ko le Ah le sa ya o fa bu Olorun ya mo si ya da Ala mo bi gairi Baba le sa ya o fa bu Ya ja mi un ti bi lo omi ni eje ko ba ka ya jomi lohun mo ti se tan ya ja mi un ara fe fun 1000 ah eje se won fe eyin na le san la aya to bi la mali aya to mo si la to wallahi o agan ni mo mi mu olohun ni jo tan be kalamu Dila jai kalamu modoya wa ta n tani jai ko leleyi o o wa dua leleyi o kalamu bela jai kalamu modoya gbogbo abi amo to wa n kale gbogbo owo to mo pe o ni to fe bere lodo olohun ba n tewo re mejeji an se bi awada iwo to mo pe o ni to fe bere ma jeun gbagbe ola ma mu mi gbagbe ola Ra ola kale fawon omo re iwo jo san kawon omo re le kawon omo re le kawon omo re le jeun awon to bi awa na gbawe awon ehn Allah awon to bi awa won gbawe lawon lawa bi ro jeje loni ma tori oni po la je o gbogun to ba fe je to kun ole ni ko kokko party ko ra ola awon omo re kale latoni gbogbo wa wa tewo re mejeji wa ma wu atele wo re to ba wu atele wo re otun wa ri bi kan to po e ti wan si to ba ri atele wo re o si wa ri tun po e ti si be to ba plus e ti wan po mo e ti ka ma fun e ni 99 afa awon lo ni ko le da fun o a lo so be pastor awon lo ni ko le lasi ti laye po yoko ah o ma le lo nto mu ah allah ba wo lolohun o ti fi 99 names of allah si yan lara agbata kun bembe alfata wu bembe Again you. Eh, again you. Eh, Alatifu. In Bembe, bawo lo ti wa ni gbogbo awon ko yi lara. Eh, ri pe ninu 99 names of Allah, awon bi o ba si lara wa ni won mo ko mi fun wa ni. Won wa ni buru. O ri pe 99 names of Allah, awon na ibe na ni won ti mu gbogbo sunna to wa. Allah. Ah, Bombe.
wa ma wo atelewo re wo to ba fe de eyan to fe ra o lati e ati tomo re kale ma wo atelewo ko ba ri pe ah omo ya mo sa ni te soro iwo jami tan bi loluwa o so bonus ara enu ani wa ma wo atelewo re won sa si ni onje to da ni thank you wa ma to wo ko ko ba nfe pa to la in 10 minutes ti so mai kile wa ma to wo ko to nfe lodo olohun ogbo eyin boys te jo re baba mo eyin no ni sise o ise yin ti le to olorun mo je sise amen won ni mu yin won ni si yin pa won ni si yin ni amen e ni si rin lai lai amen ogbo yanyan le ni lari amen olorun ti se fa mu baba mo ni olorun o ni yo be ku olorun ti yin amen pe mo wa sa si ki amen o ni se yin ni ase ege fun pe le ke ni ki en kan ja sa so afun owo ni olorun mo se yin be amen salati o ni je ni eyin amen la na bua muhammad amen gbogbo eyin te jo mi te mo ba lo kankan na apara si ku oni pa gbogbo yin amen o ko ba fe ara re ko se amen amen ta ba ti se amen tan wa mo wa tele won ni ma wo afa o ba wa ke fatia da ku kon wa to ke fatia yi mo bi o pelu ko olohun mu apo kan 200 mo fa nabi bi o o ni bo ti fe je apo kan yi lo fe fi se sahara gbogbo n to toro 200 naira kere ninu muradi to kasiwaju olohun allah olohun ba pa re si on 10 na hospital ti 200 lo ama ma toro olohun dakun gbogbo to win ni ko ma kodo oni ti o fi se oya apa re wa se fatia a'udhu billahi minash shaitanir rajim amin bismillahir rahmanir rahim amin Alhamdulillahi Rabbil Alameen Amin Ar-Rahmanir Rahim Amin Gbogbo wa to to aye re oni baje Maliki Yawmiddin Enjin na iwo na mo wa o gbo oju bayi lo Iyyaka na'budu wa iyyaka nasta'in Asiri gbogbo yin oni tu gbe ti mu ko si ni tan Idina sirata lil mustaqim Alaja pada si bo ni kan yin ko ni kan gbogbo te ni Sirata ladina an'amta 'alayhim Ya mi ya janu masa Olorun ni so erin yin dekun Wa illa magidu bin 'alayhim waladina gbogbo wo to wa n bi ba so pe amen amen ba se amen ale kan si amen ba se amen ale kan si amen gbogbo yanya olohun ti gba olohun si jori be amen subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al mursalin walhamdulillahi rabbil alamin adupe fun awon afa se wa si fun wa يسيدو يسيدو كل يوم الى اولى آمين بو اوروكو ماوا ليتي اوغا مي امي افا مي تدك اوانا ايه وان با غبي اوروكو ماوا جادي ايا جامي الاستاذ ورحب نعم اهلا وسهلا بحضوركم ومرحبا الى بيتكم لانه ليس كل ما تعلم علما وليس كل ما تعلم ما فما تعلم فائما تعلمت وفهمت اهلا وسهلا بكل لسان او بكل جوارح اقول لكم اهلا وسهلا ومرحبا بكم ايا جامع الاستاد بقول فضيله الشيخ محمد الرابي ايا جامع الاستاد اجمع لنا لمنا ويا موجنا الاسد نعم اغبغي ايا جامع الاستاد اجمع لنا لمنا ايا مخرج كل النبات بهالواني اهلا وسهلا ومرحبا بكم
Walitofu bima ola ya najile madike robirina sayyidi sahada. Walitofu bima ola ya najile madike robirina sayyidi sahada. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين فوجد عبدا من عبادنا آتيناه رحمة من عندنا وَعَلَّمْنَاهُ مِن لَّدُنَّا عِلْمًا انتي ọlọrun ba mọ tohun ba mọ pe ọlọrun ba se ohun lore ore ohun o wa ti to o ti wa n toro ru ore tọlọrun ba n se wa ni idile titi wa le ni to n toro e ninu ke titi e na ko ba ni allahu akbar allahu akbar alhamdulillahi rabbil alamin والصلاة والسلام على خير خلق الله محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله أنجم الدلالات وأصحابه ذوي الفضل والفضائل آمين أرحب الشيوخ في هذه المجلس البقعة الكريمة أرحبكم بكل جواره والله لست أهلا أن أكلف نفسي بتهيبكم وأرجو منكم أن تساعدوني عليه من الرأس أن أقول الترهيب لإمامنا في هذه النحو الإمام بمسجد الأقرو أقول لكم السلام عليكم ورحمة الله وعليكم السلام ورحمة الله وأقدم تحياتي وترهيبي إلى أخي الفاضل والله لقد طول ما قد أريد أن قد أود رؤيتكم في لاغوس والله أنت بنفسك لا تدري طاقتك ولكن الله الذي خلقك علم ما طاقتك وما ستكون غدا والله المسؤول أن يطول أمورك آمين لبلوغ ما قد ترك أباك لك آمين أن تتمه إن شاء الله آمين إبك أرى إبو أهلك وأرى إبو الذي وأرى إبو التي ولدتك هي مباركة نفسها وأقول لك السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته أكبر بوانجوكو أدوك فلان أبا الحمد لله إيه نبينو كم قد داري كيف لسنا وارا علي دمي كبو على لارا علي أما أفامي لجوكوي تي أبا كي مو قلون تافي قراوي إيه لما قراوي إيه لما قراوي mo ti afa mi tori agbase lose tori mi lo bi to ti kiki mo bi ki won eni ta duro ta wa ma ki ta wa wa njoko ta ja won afa ta ma te o gba to gba wa laye agbase lose eni ba mo be ko ni be ko won na dide ko wa soro 5 minutes ko bo se ri wallahi gbo ro lo ba wa so awa kiyi n to je n da kiki yin ki mo fi ki gbo ojoko ani mo ni assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullah eni ba mo pe mi n be lo ko so ko ba mi so ko allahu akbar allahu akbar tori gbo oro patapata ti gbo wa nilo laye la fa wa iba wa so wallahi baba eyin lo da ti gbo oro ni iko ni ile yoruba wa ni omo ti eni ba bi o si sise na ni àmọ́ ọmọ ọmọ ẹni gangan lè rí ẹni wàláì wíláì lè àti fàfá ìjà mi ò tẹ́bá rántí padà fẹ́ sheikh suyu sayu ti tọ́ fẹ́ gbowó lọ́wọ́ ilẹ̀ nǹkan wọ́n lẹ́yìn lẹ́lẹ̀ ní àmọ́ ẹ̀ pé ọyẹ́ mo wá rúbìn kan máa rántí bá mi sọ fún yín ni ọ̀wá rántí mo wá fẹ́ rán mo wá fẹ́ bá wọn fi kún tọ́ sọ ẹ̀ rántí wàláì ẹ̀yìn lẹ́lẹ̀ ní mo rántí nígbà tí gbogbo nǹkan ò tí rí báyìí tó wá ń dín pẹ́ wá ń bírò àwà yìí náà ẹ wá ní ká wá gbórúkọ ọmọ jáde gbàwó lọ bí àwà gangan fúnra wa mo rántí mo pàtàkì pàtàkì ẹ̀yìn kéré bá kéré tán yányán torí ọ̀tọ̀ ní kíyàn kéré tọ̀ ní kíyàn tún kéré tán yányán kéré tán yányán gbà yẹn gbogbo àwọn àgbàlá gbogbo àwọn tó jẹ ẹgbẹ́ yín láàrí agbádá ńlá ló máa ń wọ̀ àṣẹ káwa náà lè dè ní káwa náà lè dè tó ń sọ láwà à ń sọ à ń sọ rí táwọn sọ ń wọ ó gbọ́
wallahi n tɛ se la n jɛlen ni òun làfa jami fi da ojú ɔrɔ kɔ gbogbo ɛn tó bá ń di òbí láyé gbogbo òbí tó wà ní òkú bíbà yọ òun ní gbogbo bá ń jẹ o torí àwọn òbí tó tọ wa. Torí àwọn òbí tó tọ wa wọ́n ti parí iṣẹ́ titi wọn lórí titi wa òbí tó bá wá tọmọ láyé ìtọmọ náà ó bá yanjú wàláì ó lẹ́jọ́ tiẹ̀ ó ní wájú ọlọ́run ó kó òun ó kú wa ẹ̀ lówájú ọlọ́run ọba torí ẹ tọ́ wa lọ́run wá ṣe ló ṣe rí báyìí fún wa lẹ́nìí wàláì bàbá kò ń sábà máa ń rí báyìí wàláì kò ń sábà máa ń rí báyìí kọ́lọ́n wá jogún adúrú tó jogún fún yín ìyàtàwọn òbí wa lálùbáríkà tó wá ń jókòó yìí kọ́lọ́n jogún tó jogún fún yín kò ń sábà máa ń rí báyìí awábà yín dúpẹ́ torí mo mọ pé ó mẹta tá a fa èmi àtàfà àfà sáàdù láì ká tẹ̀lé yín jáde ọkàn yín balẹ̀ lórí wa ẹ wà proud of wọn pé mo ráwọn ọmọ bí ọjọ́ náà wọ́n retí méjì ẹgbẹ́ máìkì jẹ́ sọ̀rọ̀ ní gẹ́gẹ́ bí ṣéwù jòkó ẹni rárá ìtawá tún báṣẹ́ ìdè yìí àwọn kọ́lá tí wọ́n máa sọ̀rọ̀ wọn láì dé ìwọ́ dídé kó ká kùránì bí ìjòkó náà ṣe pọ̀ tó lọ́jọ́ náà wà láàfáàlàdé jamiud wọn náà tún dìde gbẹrúkọ ọmọ jáde wàhálà náà tàn sọ yìí tẹ bá rí àdúrà èrò tó wà wájú wọn ò bẹrù pé a tọ́ ọba tí ọwọ́ àdìsán kan wọn ti gbórúkọ àwọn jẹ bọ̀dá ni wọn ò tọ́ wa dáadáa ní bọ́lá ìfẹ́ lórí ìdè fún ọlọ́wọ́ tàn sọ yìí wàhálà yìí mo adarí ètò lọ́jọ́ náà bàtà délé wọn fún wa lówó púpọ̀ dápà alọ́kọ̀ fún àmẹ́ẹ̀dì lọ́kọ̀ fún wọ́n ti ṣe àdúrà fún akẹ́ lólùtìmí ọmọ rẹ lẹ́yìn yìí gbogbo òbí ó dánwó kálukú wa láti tán àwọn ọmọ wa ó dánwó kálukú wa a ti fi ojú ọ̀nà tó da ti fílẹ̀ àti lọ́gbọ̀n mi yìí tó da la ṣe lẹ́nu a ṣe pàṣẹ máa ń ṣe ńlọrin ni àwa máa ń ṣèkọ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni a ka kùránì àti gbogbo ẹ̀ pẹ̀lú ètò anẹ́wà muhammad àwọn akọ́ wọn máa káfọ́ àlòdù àfọ́ ẹ̀ lọ́tìrì mínísíkẹ́ kó lórí máìkì wọn ti rẹ ọtí lẹ̀ wọn ti rẹ gbogbo nǹkan lẹ̀ tó fẹ́ fi dára ya àmọ́ yẹn kankan kọ́ láwọn afẹ́ torí ẹ̀wà síbí báyìí àwa wá ra àdúrà àwa ra àlùbáríkà fún ọmọ àtàbílẹ̀ nìyí ó wá ní ìkọ̀kan nu àṣà mi kàlífà wàláì ìkọ̀kan wà nù àṣà mi ẹni tó bá mọ̀ mí dáadáa ń bí bàyá mọ̀ tá a bá fẹ́ gbórúkọ ọmọ gbogbo ọmọ tó bá ń bí lè wa lọ́wọ́ sí i kí n máa ṣe wá sí máa wá gbé àfẹ́ tó máa gbé orúkọ náà máa gbé wa ni tá a bá fẹ́ sọ ọmọ olórúkọ ọlọ́dọ̀ bìtì wa kó tó ní pé bàbá tó bí máa sọ lórúkọ ẹ̀mí máa kàn sọ wọn lórúkọ torí oore lọ́lọ́run ṣe fún wa lé ní kó tó ní pé mo polúkọ tí bàbá tó bí ọmọ yìí sọ ọmọ yìí mo sọ ọmọ mi yìí ni mo yọ sọ rẹ ẹjẹ àní allah akbar mo sọ ni mo yọ sọ rẹ torí oore ló dé yìí ọrẹ sì ló dé lẹyìn èmi wá yọ sí ẹni tí inú tiẹ̀ náà bá dùn sí tó délẹ̀ kó bá ní sọlọ́lọ́ àlẹ́ ọ̀sọ́dà onítàǹfààgùn náà rọ̀ a kà kútúbà ọlọ́run ọba tó dá ọjọ́ òní tó dá àwọn òbí tó bí ọmọ yìí alálùbáríkà ni wọ́n wàláì bìláì láti àwọn ọmọ tó yàn jù láwọn òbí tó bí ọmọ yìí àfáàjà mi àwọn kàlífà wa wọ́n ti bá aṣọ gbọ̀rọ̀ lé lórí kọ́lọ́n wọlá alùbáríkà àwọn òbí tó bí àwọn tó bí ọmọ yìí kọ́lọ́n wa wọ alùbáríkà ẹni tó wá bí ọmọ yìí fúnra ara yìí àwọn méjèèjì ọmọ yìí tó bí lé ní ọlọ́run tó yàn kó yanjú gbogbo èyí tí ó máa lò nínú ayé ọlọ́run bá àláfíà ara ni kó máa fi lò ó ẹjẹ bá ṣàmì ẹjẹ bá ṣàmì ẹjẹ bá ṣàmì ọlọ́run gbogbo ẹni tó ṣe àmì sọ̀rọ̀ ọmọ yìí anabi muhammad sallallahu alayhi wa sallam ẹni bá mọ̀ yìí anabi kò bá ní sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam anabi ni sali lakhaira inda lakhaira níbi tó bá ti ń ṣe nǹkan dáadáa ni olórí ilé náà máa ti ń tọrọ dáadáa tó ti kún dáadáa tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ à ń tara ọmọ yìí a fi ń tọrọ àlùbáríkà gbogbo tó ń jẹ́ ilé bàákí ńlá papọ̀ pátápátá láti tó ti bẹ̀rẹ̀ tó parí sí àpadà sí ìgbà àpadà sí ìpanu tí máa ń débà àjọ táwa fi ní gbọ́n wọn mọ́ ọlọ́run máa jò débà ilé bàákí ní láéláé ilé àwọn àfààní nínú ẹ̀ lọ ti bí àwà yìí náà ọlọ́run ilé bàákí ní ládàá ọlọrun alùbáríkà tó ti wà ń bẹ lọjọ máa lékún ni ẹni bá ṣe àmì gbogbo ọdẹ tó kálukú wọn ọlọrun àjò túká láyéláyé ẹni bá ṣe àmì gbogbo tó ń dá àwọn ọmọ tiẹ náà wọn á yànjú lójú ayé ẹ ni ọlọrun wà nípa òun náà kékeré á dàgbà á jèrè gbogbo àwọn ọmọ ẹ bisimilahi rahmani rahim ẹ jọ mo bẹ ogbojo goyi lápapọ pẹlú ká nẹba muhammad ẹ jọ ohun tó ń fa ìmọye pírọbìlẹmù láyé sí fáwọn àmọ nǹkan mi lẹyìn tá a bá lọ wà nígbà mọ torí ọlọrun tá a bá ń kà á torí ọlọrun ẹ jẹ àpò àkùkọ sójú kan kalẹ dákẹ abẹyìn pẹlú orúkọ ọmọ tá a sọ orúkọ ẹ lẹni àtàwọn òbí tóbi ẹ jọ
ẹjẹ ani sọlọlọ ali wasala sọlọ ali wasala a kakutu bayi a ma siwaju ki n to kakutu bayi ni ilẹ yoruba lọmọdọ ba biire o ma mọ iwu awọn agbalagba ni ọmọ ìyá mi yìí wọn rán mi iṣẹ kan àwọn náà lọ tọrọ mi wọn ní kí gbogbo ìjókòó yìí lápapọ gbogbo ẹyin tẹ jẹ ìyá ẹyin tẹ jẹ bàbá fún bàbá ahmed àti ìyá ahmed lẹni wọn ní da yín kí lọsàn pẹ kú iṣẹ iṣu tẹ ẹ ti gbé kaná ọlọrun díẹ lè dúró jẹ gbogbo àwọn ọmọ tí yìí náà tọ bí gbogbo àwọn ọmọ tí yìí náà tẹbi ọlọrun jọ yàn láti ayàn rí ẹgbọn ìyá jamiu alájàwa balikisu àwọn big mummy àtàwọn àgbàlagbà tó bá ń dókòwò iná fara wọn àbí gbogbo àwọn tí a rántí kọtẹ gbà ní ìwà àti máa dárúkọ wọn àwọn amágbogbo gbà wá akínyín pẹlú kíkí ọlá ọlọrun bá tó ti ṣe ńlá lálùbáríkà èkó níjọ ńlá lálùbáríkà láéláé bisimilahirrahmanirrahim àwọn bí lahimina ṣetan rajim bisimilahirrahmanirrahim alata alali insani hinu mina dahari lamu yakun ṣeyi amadu kura inni halakina kun bashara mini hun sami an wa mini hun ma'ama inna allaha alimun khabir alhamdulillah alladhi khalaqa al-insana min tin wa ja'ala nashlahu min sulalatin min ma'in mahin وقدره في قرار مكين الى قدر معلوم وسواء وعدله في اي سوره ما شاء ركبا فتبارك الله احسن الخالقين اجا اجا بوكو اوان تي اورو با ني مشكله با ني مشكله ان اورو بي كدو با كو با برا اون سورو كو با برا اون سورو تو يالون ọlọ́run ní bọ ẹrú tí yín náà jẹ o ẹ̀ńtẹ́ nítorí ẹ̀ pariwo lakúkú bẹ́ẹ̀ gbéjà là ń tọrọ tí ẹ̀ náà bọ́ ọlọ́run ọba yẹn tí bá ti ń débì kan. nahamudu subhanahu wa ta'ala yahabu man yasha'u inatan wa yahabu liman yasha'u dukuran aw yuzawwijuhu man dukiranan wa inatan wa nusalli wa nusallimu ala rasulihi al-karim al-qa'il yóò akú anilimọ olúdi yà mọsá bíhìn hihi wà yóò hó lákò wà yóò sàmà wà kọ́ di sàmà ànálì yà ó màlá àti kọ́ ti ní ha di ilmọ olúdà alhamdulilayi rọ́bìlà alẹ́mí ẹjọ́ tó lọ lọ́hùn bàbá ọlọ́mọ ńkọ́ abẹ́ gbórúkọ wọn jáde bá ti ẹni bàbá ọlọ́mọ àárín bàbá tó bí bàbá ọlọ́mọ bàbá ahmadi ibi tẹ bá wà ìjọ anídìí ń bí báyìí àkókò ti lọ àwọn àfáà ń lọ sí ìlọrin lẹni ibi tẹ bá wọ ẹjọ jáde síta. alájẹjọ tọrọ lẹba àti dókòó yẹ bàbá ọmọdé sùn lẹnu àwọn àfáà lápapọ̀ látẹnu bàbá wa ahmed wọn ní aṣọ ọmọ orúkọ ọmọ wa yìí aṣọ ní hanifa ẹjẹ ni ọlọ́wọ́ akubaru ọlọ́wọ́ akubaru asọmọwàyí ni hanifa ẹjẹ ni ọlọ́wọ́ akubaru ọlọ́wọ́ akubaru asọmọwàyí ni hanifa ẹjẹ ni ọlọ́wọ́ akubaru ọlọ́wọ́ akubaru ẹrúrúgbọ́ tó rẹwà hanifa ìtumọ̀ rẹ̀ ní english purity kí nǹkan pure kó má ní state ló ń jẹ́ hanifa wàkọ́ dizaina di bilá dàwà mọ́ ní àléhà imaamu li muslimi na abu hanifa ẹjẹ ni allahu akbar allahu akbar kọlọ́n wọlá àgbàfà ti ń jẹ abu hanifa kọlọ́n wọlá ipa tó kó nínú islam kọlọ́n wọlá èyí tó wà lọ́wọ́lọ́wọ́ iwájú ọlọ́run ọba ọmọ tá a sọ ní hanifa lẹ́nu ọlọ́run tí ó ní alùbáríkà amiin ó ti ń gbé ohun tó ń mọ́ bọ́ láti ọ̀run láti ibi tó ti ń wọ́ látọ̀dọ̀ ọlọ́run ọba rẹ̀ gbogbo èyí tó máa lónú ìṣẹ̀mí ọlọ́run yóò lónú mímọ́ ni àwọn òbí tó wá bí wá ti bí báyìí ń tọ́ máa fi tọ́ tí wọ́n ní dààmú ọlọ́run bá fi gbèsè ẹ̀ fún wọn gbogbo àwọn tabatuwa tá a wá wá sí bíbá yìí tá a wá gbọ́ tẹ́símíyà tá a sọ ọmọ wa yìí ní èní alùbáríkà tí ń bá ní kalẹ́ tí ò ní tán nígbà kan kọ́lọ̀ dúpẹ́ fún kálukú wa gbogbo àwọn ọmọ tiwa náà yìí tá a ti bí ni yìí tá à ń bí lọ́wọ́ ni àti tá a tún máa bí ọlọ́pọ̀ pọn ọjọ́ lálùbáríkà ọlọ́run gbogbo ìta náà wá lò lóbi wọn pátápátá ń tó da táàbí tọ́jú wọn tí wọ́n fi dá wa mọ̀ kọ́lọ̀ bá jogún ẹ̀ fún wa asọ́mọ wa yìí ní hanifa ṣọ́tún olùkọ́ mi tún wá bẹ́ẹ̀ ni èyí tó wá láti ìgbókíá wọn lọ sọ ní
Adebusola ayike eja ni Allahu Akbar. Allahu Akbar. Baba o magin ti sa uruko uruko ma. Baba Ahmad. Ah. E ma bo wa suru. Aiwa. Uruko ma yi. Baba Ahmad. Baba Ahmad. O be ri e ma bo. Oro loko. Ah. Allahu Akbar. E ta wa so yin ko. E ta so yin ti da. Ah. Ejo kun tori Olorun. O se ko time ti lo, mo ni me da time. Time lo du ka gburu jade lo. Ah. Yi to wa lati re nile awon iya iya re, won ni omo gbola nle ayin ke. Eh. Oya. Abamadu, eyi to ku bayi na na fe pa owo ko na, na ba ti gbowo ko tan. Ko ko na wa ayan dai. Mata eni nkan gba koko ti lo yen gbo arin yo ku ti ja be se ja be so mo lu ko mo leyin ni ah awon awon ti n debi won ti na la ma so won ni don mo lati lo ki na ti debi aba won ti mu we wa won ni wura ola ola mi po si abamadu ti layo lati du jebu olowo ko da gba owo ko na ma e mo kini wa owo ko na ma yo ku bayi la kia kia la papo e ja mo ko na ma wa je omo lo lele yi ah ni papo a ti ko ni owo ko na ma lo ni omo yin lo ni o a ti dope I did tin ni wa be owo ko na ma fi le na a ti dope ya dare I did tin ni if te ba wa baba amadu lo ni a pe yin o ki a ko ti debi ti debi allahu akbar eh eh owo ko na ma alaje fowo kuna baba na gbogbo iya wa te ba wa edide wa wa sowo kuna mo baba ramzia eyin olorun te ba wa e ya sowo kuna mo ejo lapapo eja ati to pe edin tini o pe ogbo yin bi ona wa sowo kuna mo eh eh o ti mu wa eh eh e ma mu wa awon gbogbo ni won ni balogun won ni keyin na mu wa gbogbo very light lapapo e jade wa sanwo omo won ti nbo o gba o ki ari baba mi da godara zaki e wa sanwo ko na mo mi ri lataro